pé a máa wà níbẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ ibi tí mo fọ̀ sínú. Ìràwọ̀ ńlá ni o, gbogbo wọn náà jọmọ onímájẹ̀mú. Ìràwọ̀ tí ò ṣe é pa ni kò ṣe é mú. A dá wọn pé ni. Ìràwọ̀ yẹn oore orí ìjòkó ni wọ́n gbọ́dọ̀ ṣe wàhálà kan tó rówó. Ìràwọ̀ oore orí ìjòkó ni owó wọn wà ọ̀la wọn wà ìgbéga wọn. Ṣàlùfáà. Wọ́n máa ní ẹ̀bùn ìran, wọ́n máa ní ẹ̀bùn àlá. Ọlọ́run dá wọn pé tó yàtọ̀. Kò sí ntámú tí ò kì í jẹ́ fún wọn. Wáyé máa rí wọn dáadáa. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ gbé nǹkan sórí ká ń bá wọn ẹrù ọba yẹn ẹrù torí ọba ni wọn. Wọn ò gbọ́dọ̀ báyàn yáwó kó ṣe gàrántọ̀ fẹ́yàn. Ẹni tó ṣe gàrántọ̀ fún kò ní rí san, wọn ló máa gbówó yẹn san. Wọn ò sì gbọ́dọ̀ yáwó tán bá yáwó sọ́run àti kárí sán máa lé fún wọn. Kó wọn máa yáwó rárá. Ìwọ wọn ni mò ń tẹnumọ́ ẹ̀. Wọn ò gbọ́dọ̀ jọbẹ̀ ẹ̀là, wọn ò gbọ́dọ̀ mutí, wọn ò gbọ́dọ̀ wáṣọ dídú sọ́run. Wọn kì í jẹ́ kán rògbòlò. Wọn ò sì gbọ́dọ̀ gbóbi ìsùn látẹ̀yìn. Ká mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́. Kò lè work. Kò lè work. Tó bá ṣe bẹ́ẹ̀ ló kó máa lọ sẹ́yìn ni. Wọ́n bá dáwọ́ lé kan wọ́n máa ń succeed. A lé wọn fa wọn máa padà wá borí ẹ̀. Ọjà ni wọ́n. So ìlú máa ka ni wọ́n. Wòlíì sọ̀rọ̀ òjò kù. Ó gbọ́dọ̀ jáde sà, má jẹ̀mú ni. Ọjà ni wọ́n. Ọjà ni wọ́n. Wọ́n gbọ́dọ̀ mọ̀ wọ́n ni. White ò gbọ́dọ̀ wọ́n sí wọn lọ́rùn, gbọ́dọ̀ máa wọ white. Wọ́n gbọ́dọ̀ kúndùn white jù láyé. Ká máa wọ̀ sọ́run lé tán gbé. Táwa wọnú ilé ń gbà tara yìí. Kìkì white lẹ́rí mẹ́. Ó ní má jẹ̀mú tó rọ̀ mọ́. Best colour mi nìyẹn. Torí tó rọ̀ mọ́ ìràwọ̀ mi gbọ́dọ̀ padà. Gbogbo church mi nìkan mo wọ white sọ́run. Member ń wọ aṣọ ara ni. Torí tó rọ̀ mọ́ mi pọ̀. A sì gbọ́dọ̀ paná sùn lálẹ́. Bẹ́ẹ̀dì wa gbọ́dọ̀ jẹ́ white bí tá bá táṣọ lé lórí. Aṣọ ìbora gbọ́dọ̀ jẹ́ white. Èèwọ̀ kan ṣoṣo tán ní pé promise of iná máa ń ní. A máa ń kó aláǹtakùn jà wọ́n. Ṣùgbọ́n ọ̀nà àbáyọgun aláǹtakùn ẹ lọ wá irú àrò. Àrò olójú mẹ́ta ni kì í ṣe ẹni tẹ́ ẹ máa ń dáná lásán o, kì í ṣe gáàsì kankan o. Àrò eru inú àrò ẹ bù jáde, ẹ bu iyọ̀ díẹ̀ sí. Tẹ́ bá ti bíẹ̀ sí ẹ wá odidi epo ẹ̀rún là ń pè lépo ọ̀bọ̀. Ẹ lọ́ mọ́, tẹ́ bá ti lọ́ mọ́, ẹ ka sáàmù ọjọ́ orí yín ní àkókò tí ẹ bá pé lọ́dún yẹn. Ẹ kà sí. Ká ló bá pé 53. Psalm 53 ni. Ní kó lọ kà. Kó wá pò mọ́ ọṣẹ tó bá ti wù. Perfume tó bá wù tó fẹ́ràn sí. Tó bá dé perfume tó kó máa ṣiṣẹ́, máa fi wò lálẹ́ lẹ́sùn. Mi ò tí ì máa balántakùn ṣe lágbára tó máa fi lè rí ẹ mú mọ́. Fáwọn tó bá jẹ́ ìràwọ̀ erùpẹ̀. Ìràwọ̀ erùpẹ̀. Àṣírí ńlá tó rọ̀ mọ́. Amọ̀lẹ́ sọ yìí o. Ìràwọ̀ erùpẹ̀ náà ló ṣiṣẹ́ fún. Méjì yòókù wa ń kọ́ ń bẹ̀. Ìràwọ̀ erùpẹ̀ eruku wà. Ìràwọ̀ erùpẹ̀ funfun wà. Ìràwọ̀ erùpẹ̀ funfun alájí ọmọ ni wọ́n ò ṣe é pa. Tán bá ti wáyé pa lábẹ́ ọmọ tó wáyé pé wọ́n wà nínú oyún. Omi ni ìwòsàn wọn. Tán bá wà nínú oyún. Kó ṣáà máa mú omi. Kó má di dọ́tọ̀ gan máa mú omi. Wọn lè rí pa. Abíláyọ̀. Agbóhùn ya ẹ̀gbọ́n mọ́. Tó bá dé jọkùnrin omi títù kó máa ṣáà máa fi wẹ̀. Ẹ̀sà ajé ò ní wọn. Ajé ò ní wọn. Ìyẹn ti ìyẹ̀pẹ̀ etíkun yẹn o funfun. Kó bá jọ ẹni tó bá lè ní ajé olókùn sínú ilé. Àbí kó dà sínú mọ́tò. Ẹ̀sà wọ́n á sọ pé ó ṣoògùn owó. Torí tàdúrà aládùn bá gbà jù. Wọ́n ló dọ́gbọ́n sí ni. Eruku wa kọ́ bàbá. Tí eruku lélẹ́yìí sà, eruku àtàfẹ́fẹ́ wọn ń ṣe papọ̀. Ṣùgbọ́n eruku òun àtomi òun ṣọ̀rẹ́. Wọn kò gbọ́ tó bá ti fẹ́ wẹ̀ báyìí. Ní ti tiẹ̀ omi ò kì í pọ̀. Wọ́n máa ń ètò omi gan. Ara wọn bí pé wọ́n lè sọ pé wọn kì í wẹ̀ sùn. Wọ́n lè mọ wẹ̀ sùn. Wọ́n ti wẹ̀ lára wọn. Ìwé mi ìwẹ̀ jáde. Ó jẹ́ lọ́wọ́ ọ̀bùn ní ọ̀bùn kọ́. Ọ̀bùn kọ́. Eruku ni. Ní ṣọ̀bùn kò fẹ́ràn omi. Òun àtomi òun ṣe. Tó bá ti domi sí ẹrù rẹpẹ funfun báyìí for instance rẹpẹ lóku. Á sòkè ẹ̀, á fà á mára. Tá bá ti fọ mí gbé wọn lágbára. So tó bá tún máa mú wọn padà agbára wọn títí di padà. Ṣùgbọ́n lè gbọ́dọ̀ máa wẹ̀. Ká má jà sálà o. Ká má jà sálà, ká má jà alákàn. Ká má jà alákàn. Ká má jà sálà. Ká má dé báyàn pín aṣọ wọ̀. Ká má báyàn mú ìgbà ọtí, kọ́ọ̀pù tán fi ń mutí. Kọ́ máa gbà fún àwọn. Àwọn tó máa sábà mọ pàrágà yìí. Tẹ́lọpẹ́ lọ máa mú kọ́ọ̀pù tán fi ń mutí bí tán ti báyé ara wọn jẹ́ nìyẹn. Ìwọ wọn. Ìyẹn máa ń reduce wáta, wọ́n dọ̀lẹ̀. Bàbá náà máa ń ká wọn lọ́lé wa. 081 31 93 0960. Lẹ́ẹ̀kan sí. 081 31 93 0960. Ẹni eléyìí kan fi mẹ́sẹ̀gì lẹ́yìn ni o kọ́ mọ́ pè. Ká má pè. Torí bí tẹ́ wà yá. Ibi bí agijù ni o. Inú oko ni. Ibi tí wọ́n lè ń gbére o. Inú oko láwa. Ṣùgbọ́n ẹ drop message máa dá yín lóhùn. Ṣé púpọ̀.